Ni ojo se ojo kini osu karun ninu odun ti a wa yi ni ilu Ajase ni gbogbo egbe ori ofe anu ni morigba ti iya wa Estom Ajoke enju eledumo yi won dari won se ijade lo si odo awon ma lai ni enikan lati lo fun won ni ebun ni bi ni adugbo topota ni awon iya wa won se ijade yi won ri awon omo alai lenikan lokunrin ati lobin won si dun won nu won fun won ni opolopo nkan je ati owo leyin a sumo omo alai lenikan won fi idunu won fi ran gbe bawo ninu won se dun so atu a sumo iya wa oludasile anu ori ofe anu ni morigba awon na ba awon eyan so atu a sumo awon oluko awon omo na egbo nkan ti won ba won so agbe awon baba wa ti iya wa to won ti wa leni to fi kon fi won je awon je si wa Olorun an to albarika lo e fun won le mi gugu ise won ko lo waju inu apo ton boyo o na gona fi ka fo kolorun ko bo mi sinu apo na awon omo egbe ori ofe anu ni morigba ni ajiroro pe ka wa fun awon omo ti o ni ya ti o le nikan ni ebun kekere kan ni dede akoko yi iyanju ti mo fe fun awon omo na ni wi pe ki won gba eko ki won si ni iteriba ki won ni iteriba kan si mo ki la won fe da ni ola olorun oba ti o ti wo won pelu awon to ntoju won ko ni pada ni eyin won bakan na mo tun fun awon to ntoju won ni amoran wi pe ki won tesiwaju ninu igbiyanju won olorun ko ni doju ti won amen mo ran mi fun gbogbo awon to ni owo ti won ki fe sanu papa julo lati sanu fun awon omo ti ko ni ya omo orukan ni wi pe ki won ro dada nitori pe bibeli so wi pe eni to kan se anu yo ri anu gba ki so lowo nikan lo le sanu ko se ni to ni bo ti e je pon kan lo ni to ran ti wi pe awon kan wa titi e san ju ti won lo o gbodo se anu nitori pe eni to ba n sanu yo ra anu gba ki gbogbo won kan ronu wo kaka ton fi mo fi owo lo si buat lo se pati kakiri kan ran ti wi pe awon omo kan wa ti won le nikan awon kan wa ti won need awon kan ti e lobi ti won ni ya won ni baba mo ko si agbara omo mi ma rin kakiri a ma gbe gba kiri a ma toro owo iyi o to ta ba ni die ka fa won ti oni adu ati mo se fun gbogbo awon omo egbe ori ofe anu ni morigba ni wi pe ki olorun ninu anu re je ki oruko wa ko ro wa ki a ma ra anu gba ki olorun oba ko fi pupo si bi ti awon eleyi ti jade ki a tun le se ju eleyi lo olorun yo wa pelu wa je remercie madame Eston Ajoke pour son initiative. Ça, c'est vraiment bien. C'est vraiment bien. Nous sommes vraiment contents. Elle a lancé un appel tout à l'heure pour que les gens puissent venir soutenir ces enfants qui sont en situation de vulnérabilité. Donc, nous disons vraiment merci. Hein, merci pour son geste. Merci pour son initiative. Que le Seigneur bénisse ses mains. Que le Seigneur bénisse ses projets. Et que les enfants aussi, en bénéficiant de ces matériels, puissent quand même rendre grâce au Seigneur pour elle. Merci. Léyin wa gbe ako ni adugbo topota lati lo si ilu Ajase ni ledo ton latin be ni ilu Ajase ni pediatri ni biti awon makeke ti wa to je npe won le nikan lati sanwo won awon iya wa Estom Ajoke inju eledumo won lo be lati fun won ni opolopo owo ati opolopo ebun ama ayo gba wa lati fi gbogbo awon aworan ifi han yin awa sumo iya wa Estom Ajoke won salaye bi eto na bo se lo egbo alaye ti won ba wa se nkan ti mo ri ni wi pe opolopo eyan wa nibi to ni diran lowo opolopo eyan pupo eyan awon omo kekeke ton wa nbi ti won orowo fi ra ogun fun won ni kan se alani sabi won ri owo ton fi se omo mi gan wa nbi bayi to je wi pe beyan mi le duro sodo e lati wo nitori pe won orowo fi se itoju e ya moran mi fun awon to wa nile to je wi pe olorun ba ke die ni won ba ko seni to lowo ko digba teyan ba gbe million fun eyan ko to di wi pe sore elomi wa nbi bayi to je wi pe demi lasan ko ri fi ra ogun fun omo e ki won ma ranti lati wa mo be awon mo kekeke wo ni ile iwosan ati awon agbalagba papa ti o ri owo fi se itoju ara o se pataki o lore ninu pupo ni agbara lowo olorun bayi la se mo tesiwaju lososu lati mo se ohun ti olorun ba fun wa ninu egbe ore ofe anu ni morigba adura ti mo se fun won siwaju si ni wipe olorun oga ogojulo ko mu won larada
ki won mo na na nu ki ya won mo jiya lasan lori won gbogbo ton ba nlo fun won ko ba won lara mo kan jade layo atalafia kan mo gboku omo kokan jade ni bi bayi mo je kan ninu omo igbe ore ofe anu olohun ni mo ri gba agbalero wi pe nile aye ibayi ika odogba eni to ba ji lawo to ri on jeje ninu ile ko mo pe elomi wa ti ori je eyen la gbalero la fi ni egbe ore ofe anu olohun ni mo ri gba ko lo le awon mo alainiya ile awon mo alainiya la ko la fi do fi de bi pe ade iledo to nla mi bayi iledo to nla na la wa de bi bayi nlo ni nisin la wa lo pediatri la lo nisin ehun ti oju wa ri nbe kere mi ko kọlọhun gba fun wa kọlọhun fun awon mo na ni alafia kọlọhun wa bo awon obi won ni asiri ki won ri owo iledo to san ki won ri owo ogun ra to ihun ta ri be kere mi ko awa fi bayi be awon eyan wa to wa nita ka dakun to ri olohun ka se anu ara wa a wa nita an lo an bo a mo yi olohun ka wole do to ka wo tin sele a dakun hun ta ri be to olohun na la mo be kọlọhun ba fun ola lafia awon tin awon bi na papa ti won gbe awon mo na wa bi kan ri awon mo na gbedele pelu dunu pelu ayo to ihun ta ri be bayi ko se fenu ori tan.